ẹ kú dédé àkókò yìí gbogbo ọmọ Yorùbá níbikíbi tó wùwú tẹ́ tí ń wò mí mo sọ pé ẹ káàárọ̀ ẹ kú ìyálẹ̀ta ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́. Àṣàrán rẹ ni lọ́wọ́ yẹn náà ni mo fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀. Ohun tí mo tún wá mú wá náà ni àáró. Àáró náà ó wà láàárín àwọn ọkùnrin tí wọ́n ń ṣiṣẹ́ oko. Wọ́n lè lọ wá èèyàn mẹ́ta mọ́ ara wọn tàbí mẹ́rin kó jẹ́ márùn-ún ó pọ̀ jù. Wọ́n wá lè sọ pé iṣẹ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí o ọ̀sẹ̀ kan la fi ṣe, òun yàtọ̀ sí ọ̀wẹ̀ tó jẹ́ pé jọ́kan yẹn ló máa jẹ́. Àwọn lè fọ̀sẹ̀ kan ṣe, wọ́n lè fi jọ́ mẹ́ta ṣiṣẹ́ yẹn, wọ́n á ti jọ ní àdéhùn. Wọ́n dẹ̀ ti máa ní àdéhùn gbà tó máa ṣíwọ́, bóyá ìrọ̀lẹ́ ni o, bóyá ọ̀sán ni o, ọ̀sán ganríganrí ni o, bóyá alẹ́ ni o. Ó dúró lórí àdéhùn wọn. Àdéhùn yẹn ni wọ́n fi máa ṣíwọ́. Òun náà rèé o, adìyẹ ìrànà lòun náà kì í ṣohun àjẹgbé. Wọ́n gbọ́dọ̀ tẹ́ ń bá ti ṣiṣẹ́ àáró yẹn, ẹni tó bá ti bá ṣe àáró òun náà máa bá wọn ṣe àáró padà o. Òun náà máa ṣe àáró padà fún wọn o. Àáró kì í ṣohun àjẹgbé o. Ó máa ń mú kí iṣẹ́ yá. Nǹkan mìíràn tá a tún rí bẹ́ẹ̀ ni pé tíṣẹ́ bá ti fẹ́ bọ́ sórí, bóyá àkókò tó fẹ́ gbé nǹkan ti ń lọ, tó bá ti kó àáró jọ wọ́n á tètè sáré bá dọwọ́ bò wọ́n á bá gbé nǹkan tó fẹ́ gbé kò ní jẹ́ kó bọ́ sórí. Nítorí ìdí èyí gbogbo ibi tẹ́ bá ti rí fídíò Culture by Ade Anade ẹ máa like, comment, follow, share. Bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ mo ti sọ fún Elédùwà pé gbogbo ẹni tó ń gbé iṣẹ́ mi lárugẹ Elédùwà yóò gbé iṣẹ́ mi lárugẹ. Ó dàbọ̀.